Mo dé mo fẹ́ kọrin ọba àjídèwé fẹ́ kọrin ọmọ tí ń dé sí ní bí ogun. Ọmọ wọn nírẹ̀sà ọmọ wọn lóńdó ìlàjẹ okú oríire ò ní fẹ́ ẹ̀sán lògbà. Happy birthday to you Olúwaṣèyí Àkànní ọmọ wọn lóńdó ìlàjẹ ò ní rámáyé o sì nínú ṣèṣílẹ̀ fẹnukọ lọ́lá Olúwa ò ní mọ̀ṣẹ̀. Ọdọọdún ní sẹ́pẹ́rúwé ọdọọdún lóbìnrin gorí àtẹ níṣẹ́ ni kò ṣòwò àṣìlà ó ti yẹ máa gbórí ìtẹ́pàṣẹ ọmọ ológo dídán máa jayé lọ òní délé ẹ̀dá fẹ́tì ẹ̀gàn pẹ̀. Ó ti ṣọdún èyí wàá ṣe tàmọ́dún níwọ̀n iye ọdún tí ń bọ̀ òní sóde ní àwátì a ò sì ní mọ sàárè rẹ̀ Àkànní ikú tó yẹ wò ní pẹ́ o sì ní dẹ́ni àgbéga.